Ìṣẹ́yá. Ìṣẹ́yá lè tó fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo ìjọba ìbílẹ̀ ẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá abáwọn yọ adẹ̀ kí wọ́n kú oríire pé wọ́n pé ọgọ́rùn-ún ọjọ́ lórí àlééfà. Ǹjẹ́ mọ̀ pé àwọn ìjọba ìbílẹ̀ yìí àwọn náà súnmọ́ àwọn aráàlú jù? Àwọn nǹkan wo lẹ̀yìn fẹ́ ní agbègbè yín? Àwọn nǹkan wo lẹ fẹ́ kí ìjọba ìbílẹ̀ yín kan ṣe fún yín? Ẹ lè pè wá lórí ẹ̀rọ alágbèéká wa, kẹpà sórí 08034 9986 2232. Lẹ́ẹ̀kan sí kí lẹ fẹ́ kan ṣe fún yín ní agbègbè yín? Kí lẹ̀yìn fẹ́ kí àwọn ìjọba ìbílẹ̀ yín kí lẹ fẹ́ kan ṣe fún yín? Ẹ pè wá lórí ẹ̀rọ alágbèéká wa lórí 08034 9986 2232. Ó yá ẹ máa bá mi ká lọ. Ìṣẹ́yá. Ìṣẹ́yá. Orúkọ mi ni Mrs. Adeyema Eo, headmistress of Saja Basic Baptist Basic School 1. Inú wa dùn gan lórí ètò yìí, torí wípé wọ́n rántí àwọn ọmọ tí ó kù díẹ̀ káàtó fún. Àgbàdúrà pé kí Ọlọ́run kó máa tẹ̀ wọ́n síwájú. Alága wa, mo kí wọn púpọ̀. Wọ́n kú ọdún kan lọ, Ọlọ́run pè fún wọn. Iná mi dùn gan pé báyìí la mọ̀ rí. Ìgbà ọdún kan ni fún wọn. Ọlọ́run ní ṣe ìyàsímọ̀ fún wọn. Jeremiah Adeyanju. Kí lorúkọ iléèwé ẹ? Ọyọ́ State School for the Blind. Báwo ni ilé ọ̀ṣẹ́dù sí pẹ̀lú ìwé tó fún yín àti aṣọ school? Kí àwọn lò kú. Inú mi dùn gidi gan, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún wa ní ẹ̀bùn yìí. Ọlọ́run mi gbé wọn ga. Lẹ́nìí à ń ṣe 100 days in office fún ìjọba wa. Ṣé àwọn nǹkan fún kan tí gómìnà wa onímọ̀-ẹ̀rọ ṣe Mákindé ṣe? So àwa náà rán àwọn èèyàn lágbára ní ìjọba ìbílẹ̀ wa. So wà fún àwọn àgbẹ̀ ní nǹkan tí wọ́n fi lè ní oko ẹgbẹ́ oko wọn, tí oko wọn fi lè ní ìdàgbàsókè dáadáa. Then nínú ara àwọn kan tá a ṣe, òun náà ni láti fún àwọn security agency wa ní ẹ̀rọ bíbára wọn sọ̀rọ̀ tó lè mú kí iṣẹ́ wọn kó lọ síwájú. PHC. A dúpẹ́ fọlọ́run, a kí gómìnà wa lọ́lá jùlọ, Engineer Olúwaṣẹ́yí Mákindé. PHC, wọ́n ní kẹ́ wá gba. A kí wọn ògùn yín o fún iṣẹ́ ìdàgbàsókè tí wọ́n ṣe. A dẹ̀ tún kí wọn fún àtìlẹyìn tí wọ́n fún wa láti ṣe àṣeyọrí program tá a ṣe lénìí. Ní tí wọ́n ń ṣe náà làwa náà ń tẹ̀lé, tá a ṣe pinnu láti ṣe àwọn ètò yìí, torí wípé n tí wọ́n ń ṣe ní state level ń làwa náà emulate. Ẹ rí i pé ètò ẹ̀kọ́ gómìnà wa Engineer Ṣèyí Mákindé, wọ́n mú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn. Ẹ dẹ̀ rí i pé lénìí a pín aṣọ fún àwọn ọmọ iléèwé, a dẹ̀ pín ìwé láti kún iṣẹ́ tí gómìnà wa ń ṣe lọ́wọ́, láti rí pé ètò ẹ̀kọ́ lọ bó ṣe yẹ kó lọ. Ìdí àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ rí i pé ìlú tí ò bá sí ààbò, wàhálà wà ń bẹ̀. A rí i pé ara àwọn nǹkan tó dẹ̀ jẹ gómìnà wa lógún ni ètò ààbò. So gómìnà wa kàn pa fún àwa tí a wà ní ìjọba ìbílẹ̀ láti mú ètò ààbò lọ́kùnkúndùn. Èyí ló mú wa láti ṣe ètò nǹkan ìrìnsẹ̀ motorcycle fún àwọn agbófinró wa, láti jẹ́ kí iṣẹ́ wọn kó lè rọrùn fún wọn láti ṣe, àti àwọn nǹkan ìṣòro láti mọ link ara wọn nígbà gbogbo tí wọ́n bá fẹ́ bára wọn sọ̀rọ̀. So láti kún iṣẹ́ tí gómìnà wa ń ṣe lọ́wọ́ ló jẹ́ ká ṣe àwọn eléyìí. A rí i pé lára àwọn nǹkan tí gómìnà wa tún mú lọ́kùnkúndùn náà ni iṣẹ́ àgbẹ̀. Láìpẹ́ yìí, gómìnà wa rán àwọn ọ̀dọ́ lọ sí ìpínlẹ̀ Nasarawa láti lọ kọ́ nípa ètò àgbẹ̀. Léyìí tí wọ́n sì pa láṣẹ fún local government ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan láti wá ilẹ̀ acre 200 acres of land láti pèsè fún àwọn tí wọ́n lọ fún ìdánilẹ́kọ̀ọ́ yìí tí wọ́n bá ti dé. Èyí làwa náà rí
la fi ni ka kun ise won lowo lati se eto ti o ran awon agbe lo wa lowo fun nkan opin won lo se lo je ka se eto pinpin fertilizer fun awon agbe wa ta lo ni se yi o se yi se yi se yi se yi ti se yi se yi se yi adupe o se yi ti se o ti se o ti se se yi ti se o o ti se o ti se se yi ti se o o so wa yo fun wa le pele oyo gbogbo oke ogun pata nso pe o ti se o ti se ibarapa mejeje o ti se o ti se oyo ala fi nso pe o ti se o ti se ogbomosho so ti won o ti se o ti se gbogbo ibadan pata so ti won o ti se o ti se se yi ti se o so wa yo fun ise ya.